Dice Angel Luis, yo no me quedo a usted. Voy a estar en la mata, digo, a mi auto está no en el mismo, a mi cuerpo lo mío. So, thank you for the love. El día en vano, a lo más por manqueo al mundo. Oh. A mi bebé es no más fenomenal, Jenny. Que con él me vengo yo, va. Epa, me pasé, voy a por ahí. My name is Elizabeth Angel. I would like to say thank you to you. I would like to say thank you to my lovely brother, Uncle Sunday. Uncle Sunday is my blood brother, like a blood daddy. Thank you so much for the love. He was planning for his housewarming, and he just called me for the wife. He said, please, check a ship from Florida. You need to ask for me. And I know he said, I want to have a baby to keep my worry and my mom today. But we need it today. But she was still on my mom today, so long. And when you know we women, when we are getting older, but before that you will be too I shall be too long. So I did. Hello, boom. Let's see. Money to what task is going on? Or money coin send me at me. Money coin me at me. See your move. Money coin your move. See what I got on. Bobo and I show woman. I love you for sure, so I be more. Cherry, but I'm one of you. Mama, feel back on your top, but I'm more. I be more. I soon, I shake up with that alone. Elder man, a German woman. Second. Okay. I soon, I hope, you know. Florida, to our gen, Florida is from Ibadan. Jamoke Ibadan. Oma to only like food. Wani Ibadan. Oma je nije karam. It means they eat anything eatable. Koye yi. To ba gbe nu le oyo bayi. Bi ga ti akoko fe nu so bi. Gbogbo wa lo aje re mo. Awon to bo wa bi bayi le ni. Olorun wa ba wa so won de layo. Gbogbo yin ti e wa bi le ma pada de le ni ayo ati alaafia lagbaro na e wa ni nkan gbe sonu bi ko se gbo awon yin ma ti star o ma lowo lowo o ma je won o eyin na ma je won to ba wa je ojo nkan eya won omo wa aye o ni duro seju kan fe mi ati mami e ko ninu mami ati daddy ta lo ye ko je lo mo I want me to actually, I was said the mother. None of the same. See, I'm not about 3 years, Baba. You go. Tell me about 17 years. Tell me about 13 years. I know you're going to be 15 years. That's it. Tá no ia como um.
Okay, daddy has mommy need the heart. Heart, yeah. She am a grown up. She mommy will come off only heart as the daddy. Mommy. I know you cook up with mommy as the daddy. Ti mo de wo so
Awọn mosimosi ọrọ mi ti mo de ri si. Man down, brother. As a woman, e je ka toju owo. Emi ta ile. Ọpọlọpọ ma bi mi ba le se se le yen, kini mo kiri kan. O easy lati make owo Nigeria. Concept la so mi ni. Elomi wa, owo to ye ko fi se nkan ni ti fi se birthday. Elomi wa, every weekend ko le se ko ma lo si pa. Iyo le lo si party because iyo ni lati lo si party. Eyan le je ki bodo wa payan. But the same time when you make 100 naira, you only know 50 naira, you know, 30-50 naira. Agaga wa ta ba tun wa nse fun yan. Se ri eno mi ta ma fun, no da pe ni e broke. O ko fe gba lowo yin le go broke. Because when you go broke, o si ma bi pe ki le se fun. So if truly te ba love awon te fun, to ba je pe ni fi ara yin, we must learn how to save money. Gone are the days. Gold there last year, 2,200 per gram, 4,500, almost 6,700, almost 10,000. Then the gold is in almost 28,000, 30,000. Our regular money. Our regular money. Kill us a sister. Regular money. And now our special money. Only 41, only 81 per gram. 20,000, yes, 100,000, 20,000. Ni 10 years ago, 20 years ago, elomi ni owo to le fi ra to le ma so be yan leni, bo kilo fowo yen se. Olorun ni se gbogbo wa lolo mo ana. Amen Jesus. Ejo ayin mo mi ati dadi mo se wa ni lo ilu, mo be yin mo ro yin. E je ki a invest Nigeria yin ti gbogbo wa ni. O ma ta e ma kero ko dele. Amen Jesus. Won ni fofun ni ranse si. Amen. Won de ni pe yin gbe aburu lori awon de ni. Gbogbo ní pátápátá bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ lọ́wọ́ bá mi nífẹ̀ẹ́. Níwò yí àmọ́ ọdún, tèmi náà bá fẹ́ wá sí pàtí gbogbo wa táwa bí a máa fàkì bẹ́ńkì. A máa fàkì rárí. A máa fàkì dátì. Lójú tèmi kò sí nǹkan tí ò ṣe ṣe. Kò ní lọ́dún tèmi kí nígbà gbogbo mi. Bọ́ ṣe ń jọ́jú wa ni. Ẹ ọ̀sán ìtorí ẹ̀ a gbọ́dọ̀ yójú a lè gbọ́dọ̀ bá tàn. A gbọ́dọ̀ jẹ́yàn. In the process ta fẹ́ jẹ́yàn a máa tẹ àwọn èèyàn kan mọ́lẹ̀ jẹ́yàn ni. Àwọn téèyàn fẹ́ tẹ̀ mọ́lẹ̀ àwọn ẹni tó máa ń complain. Èyí oníwójú wọn ni o. You keep moving. Focus. Focus. Yes ma, thank you ma. You keep moving. Ẹ máa lọ. Ẹ lọ sí ìwà. Olówó àti ìralẹ̀ wà wá lọ fọ̀rọ̀ lọ ọ̀rẹ́ tí ò tí ìgbówó àti ìralẹ̀ ṣe ń wá ìyàn lọ òun. Kí ló ń tẹ́ṣẹ́ fi ní kú èsì ṣeré? Kò dáná, ọlọ́run kò fẹ́ bẹ̀. Ẹlòmíwọ̀ fẹ́ ra jọ, ẹlòmíwọ̀ fẹ́ ra aṣọ, ẹlòmíwọ̀ fẹ́ kọ́lé, ẹlòmíwọ̀ fẹ́ bẹ̀ sí ní máa dájọ. Wà á dẹ̀ lọ fi ọ̀rọ̀ lọ ẹni tó mọ̀ pé kò ní. Ẹni á wá dá ìbá àtẹ. Kí lẹ sọ fún mi? A discourage yẹn. At the end of the day, wọ́n ní kun táyé bá fi ṣe kíní kan fún yàn. Òun náà ló tó máa ní ẹ̀rá láyé ni. Kò ní sọ́kàn ló discourage ni mọ́ o. I remember when I started business as an actress. Everybody, ẹ mọ̀ pé mo máa sọ̀rọ̀ kan fáwọn èèyàn. If you are not humble, you cannot do business. If you are not humble, you can never be successful. As an entrepreneur, emi o mo bi awa Yoruba se ri o. If you are doing well in your business, means you are humble, you are respectful. Because to ba fe se business, business is not something. Elomi to ma criticize eyan, eni ko taja fun one month to ma pack up ni ko le se. E understand now? Nígbà tí mo bẹ̀rẹ̀ business, nǹkan ti jú mi as a celebrity. Nígbà tí mo wà ní
se emi na ki le se bo kokon lo ma ri be o si lori ma so mi ke ran ti ju tin bo cos mo mi ma so mi ke to ba ti ti ju ati sise ebi o ni ti ju ati pa ni. My mom is my everything. She was my teacher. Nba won to so yin se mo mi o ti ju mo se business ngba ti mo join industry ti stardom de ti fame le de oju pe si ni ma ti ni ati shawo o se to believe ninu mi bo no do to mi ko ta ni o ti gbe gba business nigba ti mo bere si ni jo ti mo bere si ni jo ti mo bere si ni jo ele mo ni jo ya o ni jo si ni jo were mo lo jo bo lo jo te ni di same jo yen ni everybody jo e wa mo ti ka ro yan to wa buru si won fe de ni gangan ti mo bere won fe le mi ko lo social media. That is why as a woman you must be brave. Gone are the days nigba ti dollar wa ni won nera ko won ko bo awon obi wa o brave ohun lo je ki awa to wa ni situation ta wa yin. As a woman, you must be focused, you must be brave. Add a word of determination. In a few months, I won't be no rallies, no one. I won't be no body, no customers. Jewelry, I won't be no body. Don't be rebounding, come on, what they can be over. You only get that 1 year, 2 year, you don't know what to share, you don't know what to do. You don't know what to do. But when you search your conscience, to my way, whoa, I want to tell you, my conscience. So I job, look where you want to say, what are you doing? But when you make a little day, but when you make a little day, ah, you tell me, see, whoa, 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 for a African mother, oh my God, what is 70 years in Fulonje? Don't let go cool on me. Me, my boy, I'm sorry, ma. African mother, and like on my mother, you know you go 14 liberation, 16 liberation, 20 liberation, Nigeria, to Bashar, 50 or 10 liberation. He doesn't want me. Taboo ni ki African mother bẹ́ẹ̀ sí home. Ẹ̀sùn taboo ni. Taboo ni ki African mother bẹ́ẹ̀ sí home. Ẹ̀jọ̀ ma. 1 naira, 2 naira, látọ̀rọ̀ máa bá wa ṣe dọ́là sí òsókè. Ẹ bá wa lọ sílé. Ẹ bá wa ṣe ọkọ sí ilé. Ẹ má wọlé Nàìjíríà máa dà. Nàìjíríà máa dà mọ́ mi. Bá ṣe fẹ́ kó rí ó máa rí bẹ̀. Kò sí Nàìjíríà bá dà. A ní láti rán àwọn ọmọ wa. A ní láti wá bí mọ sí lóyìnbó. A ní láti wá rán ọmọ ní sùn ní lóyìnbó. Àbẹ́ ẹ̀kọ́ máa. Ọlọ́run dẹ̀ yí àwa gbọ̀ngbọ̀n lọ́kàn padà. Because we need love to propel. We need love to propel. A dẹ̀ ní a ní láti gbà fọ́gà wa. Àìgbà fọ́gà wa. Àì ní mọ́ bí mo ṣe lè describe problem tọ́ta wa ni. Gbọ́ ọlọ́run á kó sí wa nínú. Ọlọ́run á kó sí wa nínú. So mommy mi daddy mi mo promise pe ti ba de je mi o ma soro nipa property mi no be any question kan abi meji ka to bere to tori ati Florida ti wo itan won ni pe de bi any question ma sa okay sir. Based on the last report, I know that Nigeria started something like Yawa. Ṣé ẹ má ìdí tá bá fún wọn ṣe sọfẹ ní àlálẹ̀? Ọlọ́pàá ọ̀hún ṣe nǹkan sókè.
24 months. 24 months ago, Romilon. So, the
que é possível ir para junto a nós. E nem se você está assistindo. São bons shots, não? Mombasa.
microfone mo bo bora mi ba to gbe microfone le mo bo.